Olorun lohun yo mo ologbon. Ologbon lo sogun aiku pe boyo ojo ko ohun yo ye. Olorun lohun o pomugo. Omugo alago ba fi gongo korun. Pe boya bo n ba go. Ojo ko ohun ni pe. Iku pa abiri abiri ku. Iku pa abiri abiri rorun alakeji. Ba koko se gbo ninu leyin to. Iku pa omi nu agbere si fodanu ofo somo ofo arun somo arun omo iku gotan ni ko gbodo pa iku pa iku dudu ni ko su dudu iku popa ni ko su popa ile ti o ba rosu pa ma kole pa oju oran ni on lo difa fun odun ba ku to lohun oni ku mo ko ma yijo dun ba ko pe awaye ku kun sin gbo wa la dagbada kun ko sora ko sora ko sora ko sora.